Ní òní a máa sọ̀rọ̀ nípa macro. Kí ló ń jẹ́ macro gangan? Macro jẹ́ àwọn ètò kéékèèké tó wà nínú Excel tó máa ń jẹ́ kí iṣẹ́ wa kí ó lè yá, tó máa ń jẹ́ kí a lè ṣe àwọn iṣẹ́ wa kíákíá láì fi wàhálà sí. Fún àpẹẹrẹ, tó yẹ kí ẹ máa ń gba data ní every week, tẹ́ ń gba data lọ́sẹ̀ọ̀sẹ̀, tó yẹ kó ní láti enter àwọn fọ́múlà kọ̀ọ̀kan ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ yẹn nínú gbogbo data tuntun tẹ́ bá ṣe gbà. Tẹ́ bá ti dá macro sílẹ̀ ní ọ̀sẹ̀ kan, gbogbo àwọn ọ̀sẹ̀ tó kù yẹn ẹ kàn máa tẹ macro yẹn lẹ́ẹ̀kan péré báyìí ni. Á dẹ̀ ṣe gbogbo iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe. Gbogbo iṣẹ́ tẹ́ máa ń ṣe lọ́sẹ̀ọ̀sẹ̀ yẹn, kàkà kẹ́ ẹ máa ṣe lẹ́yọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀, tẹ́ bá ti tẹ macro yẹn lẹ́ẹ̀kan báyìí, ó máa ṣe gbogbo ẹ̀ fún yín lẹ́ẹ̀kan náà ni. Kódà tẹ́ bá wo tébù tó wà wájú wa yìí, data wà nínú ẹ̀. Ká lọ bọ́sẹ̀ ọ̀sẹ̀ là ń gba data yìí, bó ṣe wọlé fún wa yìí, tó yẹ ká fẹ́ mọ àwọn oníbàárà tó ń ra ọjà jù lọ́sẹ̀ọ̀sẹ̀ yẹn. Ẹ pé a fẹ́ mọ̀, tó bá yẹ kó data yẹn sínú Excel workbook wa báyìí, a fẹ́ mọ àwọn tó ń ra ọjà jù lọ́sẹ̀ọ̀sẹ̀ yẹn straight away. Màá kọ́ ṣe báyìí náà. A lè ṣe conditional formatting ní point yìí. Ṣùgbọ́n tó yẹ pé a fẹ́ kí a kàn fẹ́ tẹ button kan tó dẹ̀ máa conditionally format ẹ̀ fún wa ní every week. Táà ní ṣẹ̀ṣẹ̀ máa go through steps tó máa fi conditional formatting. Bá ṣe máa ṣe eré, a máa lo kan tó ń pè ní macros. Now macros yẹn, tí bá wo screen wa sìn, kò sí nǹkan tó wà lórí screen wa tó jọmọ́ macro ńbẹ̀. Ṣùgbọ́n láti rí macro, ẹ bá ti dé Excel báyìí, ẹ máa wá sí file. Lókè ń bì, ó yẹ kí nǹkan kan wà tó ń pè ní developers tool. Developer nínú táàbù, wo àwọn táàbù wà lókè yìí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ní bẹ̀, ẹ máa wá sí file lókè ń bì. Ẹ wá sí file, ẹ máa click file. Ẹ máa wá sí option. Nínú option yẹn, ẹ máa wá síbi tó ń pè ní customize ribbon níbí. Nínú customize ribbon yẹn, lápá ọ̀tún wa, a máa rí ibi tó ń kọ main tab sí. Nínú gbogbo main tab yẹn, a máa wo nǹkan tó wà níbẹ̀. Gbogbo nǹkan tó wà níbí, gbogbo nǹkan tó wà nínú Excel workbook wa nìyẹn. Ẹ rí ibi tó ń kọ developer sí. Developer yẹn wà checked. Ẹ máa check ẹ̀. Bá check ẹ̀ tán, ẹ máa tẹ OK. Bá tẹ OK yẹn wá, ṣé máa rí developer tool yẹn bí? Developer tool yẹn, ibẹ̀ ni macro wà. A lè ṣe oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n lónìí, a fẹ́ sọ̀rọ̀ nípa macro nìkan. So the first thing that I fẹ́ ṣe ni pé, ẹ rántí nǹkan tó mọ̀ pé ní macro. Macro is something tó yẹ pé a máa ṣe iṣẹ́ kan, a máa record iṣẹ́ yẹn. Ó máa jẹ́ pé ó ń kọ code yẹn, but code yẹn a lè rí code yẹn wájú wa báyìí. Ó máa kọ code yẹn ní backend. So next time tá bá run code yẹn, iṣẹ́ tá fẹ́ yẹ kó ṣe yẹn, ó máa ṣe fún wa straight away. So lónìí, bí ká fẹ́ àti pé a fẹ́ wo àwọn customer tó yẹ pé gbogbo nǹkan tó ń rà is from like 30K upwards nìkan la fẹ́ máa rí. A fẹ́ mọ̀ wọ́n. Ká ní pé data á pọ̀ gan, but a fẹ́ mọ̀ àwọn customer yẹn nìkan. Okay, nǹkan tá máa kọ́ ṣe ni pé a máa wá sí òkè ń bì. Nínú developer tab yẹn, máa tẹ record macro. Ṣé rí record macro lókè? Máa tẹ record macro. Máa sọ macro yẹn lórúkọ. Máa sọ macro yẹn lórúkọ. Top buyers. Ẹ bá ń kọ orúkọ macro, ẹ lè kọ pẹ̀lú space. Ẹ lè fi underscore kọ, ẹ lè kọ papọ̀. So ẹ ká sọ orúkọ ilé ní top buyers. A store ẹ̀ ní this workbook. A lè fún description tó bá wà, ṣùgbọ́n just in case ẹgbẹ́ tá wá ń ṣiṣẹ́ tó yẹ pé ẹlòmíì ló ṣí iṣẹ́ wa, ó lè wo nǹkan tí macro yẹn jẹ́ tó bá lọ ka description yẹn. This will show us buyers that has paid over 30K. Okay? So tá bá kọ ìyẹn tán, tá ti kọ tó ti wo macro wa ti yé wa, a máa tẹ OK. Tá bá tẹ OK yẹn, wọ́n rí lókè yẹn báyìí tó sọ pé stop recording. Ó mì pé ó ti ń record already nìyẹn. Ó mì pé nǹkan tó gbogbo tá bá ṣe yín báyìí, macro yẹn ti ń gbà sára. So column tá fẹ́ bá ṣiṣẹ́ is total pay. Nínú total pay níbẹ̀, so a máa highlight gbogbo total pay yẹn, gbogbo number tó wà níbẹ̀. Máa wá sí home. Máa wá sí conditional formatting. Máa wá sí highlight cell row. So anything greater than, a ní kó format cell that are greater than. In this case, a fẹ́ mọ gbogbo àwọn customer tó ń rajà láti 30K lọ sókè. So ká ní a fẹ́ format cell that are greater than 30K will be to 29,999.
So the number after that will be 30k. So after 30k yẹn lọ sókè ó máa format gbogbo sẹ́yìn fún wa. Ó wá ní format 29999 with nǹkan tá a fẹ́ kó format ẹ̀ fún ẹ lè máa choose náà option yìí light red fill with dark red text gbogbo nǹkan tó ṣẹlẹ̀ mẹ́rin yẹn, or yellow fill with dark text, or green fill with dark green text, or a lè ṣe custom format. Yeah? Custom format yẹn lè jẹ́ anything, ó lè jẹ́ afẹ́yẹ kó fill afẹ́ ṣe border sí or anything, or afẹ́ format in this way. Gbogbo nǹkan tá a fẹ́ kàn yẹn a lè kàn lo color bó ṣe wà níbí. So tá a bá tẹ ok báyẹn ẹ bá rí gbogbo nọ́mbà tó wà ní ìbáyìí, gbogbo nọ́mbà tó ju 30, gbogbo nọ́mbà tó bẹ̀rẹ̀ láti orí 30k lọ sókè ni ló ti fún wa in red. Ṣé gbogbo nọ́mbà yẹn ti pọ̀ tó báyìí sí gbogbo àwọn tó jẹ́ 30k ọ̀pọ̀ wọn ọ̀pọ̀ ńbẹ̀. So tá a bá ń wo data yìí next time ó máa lè rọrùn fún wa láti tètè rí gbogbo àwọn customer tó ju 30k lọ. So tá a bá ti kọ ìyẹn tán nǹkan tá a fẹ́ ṣe nìyẹn a máa tẹ stop recording. Stop recording ó mìíràn pé stop recording yẹn bóyá stop recording bẹ́ẹ̀ gbogbo nǹkan tá a ṣe láàárín ìgbà tá a tẹ start recording àti ìgbà tá a tẹ stop recording gbogbo ẹ̀ ló ti record, ó ti kọ code yẹn fún wa ní backend. Ṣùgbọ́n mo yẹ sọ̀rọ̀ àárí code yẹn wájú àmọ́ àfi code yẹn hàn wá láìpẹ́. So ká ní pé àṣẹ ogun yẹn wáyé, ká ní pé a ní ìwé bó ṣe wà yìí. So wá ṣí ká ní kọ́ láti fi iṣẹ́ ní ìjọ́ kejì a tún ti gba data mi. So gbogbo data yẹn wà wájú wa báyìí sí a lè ti record macro yẹn sínú kọ̀ǹpútà wa. Kàkà ká ṣàmù máa wá gbogbo àwọn 30k upwards káàkiri a kàn lè tún lọ sí developer wọ́n wá sí ìbàdàn kan macros sí ẹ rántí pé ìlànà lẹ́ẹ̀kan record macro lálẹ́ lẹ́ẹ̀kan ṣùgbọ́n nísìnyí tá a ti record macro yẹn tán a fẹ́ wo macro yẹn bó ṣe yẹn a máa wá sí ìbàdàn kan macros sí máa click macros yẹn macro tá a ṣe lẹ́ẹ̀kan lélẹ̀ ló ti kọ síbẹ̀ yẹn. Tá a bá fẹ́ run macro yẹn tá a bá ti oríṣiríṣi macros lè wà níbí a máa choose nǹkan tá a fẹ́ mú in this case stop bias a máa run táyé run ẹ̀ bẹ́ẹ̀ automatically ó ti gbé nǹkan tá a fẹ́ kó ṣe ó ti gbé fún wa. Tó bá yẹ pé new worksheet náà ló wà níbàyẹn bó ṣe máa ṣe fún wa náà nìyẹn nǹkan tá a ní kó ṣe ló ń ṣe fún wa. Okay, so mo ti copy gbogbo data tó wà nínú sheet kejì yẹn mo ti copy ẹ̀ sínú bí a fẹ́ tún nǹkan kan mí ṣe báyìí ká tún wo nǹkan mí bó ṣe bá ṣe máa tún lo macro yẹn lẹ́ẹ̀kan sí ká tún wá sí developer tool yìí. Nínú developer tool yìí lábẹ́ macro yìí náà ká wá sí insert ká sọ pé bóyá a fẹ́ lo bóyá bí button a máa click button báyìí a máa wá sí any space nígbà yẹn a máa draw button yẹn máa ti fẹ́. So button yẹn a máa wá link button yẹn mọ́ macro tá a kọ lẹ́ẹ̀kan a máa click ẹ̀ ń bẹ̀ a máa tẹ ok a lè sọ button yẹn lórúkọ ń bì lè sọ button yẹn ní top bias. So button yẹn ti wà bẹ́ẹ̀ ni ẹ máa wo sheet báyìí máa gbogbo sí ọkọ tó ṣẹlẹ̀ ń bẹ̀ ṣùgbọ́n instead ká ṣe lọ máa lọ sí macro ká ṣe máa tẹ run bí báyìí nǹkan tá a kàn máa ṣe ni pé a kàn máa sí ìbàkàn máa click button yẹn lẹ́ẹ̀kan ẹ̀ plum ó máa ṣiṣẹ́ yẹn fún wa bí macro ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Now ẹ̀rọ tí mo sọ pé macro yẹn máa ń kọ code ní backend káàrí code yẹn láti rí code tí macro ń kọ fún wa a máa wá sí ìbáyìí nínú developer tàbí náà láṣẹ wa o máa sì bí wọn kọ visual basic sí nǹkan tó ń pè ní VBA lélẹ̀ visual basic tó bá ti click visual basic ó máa show code tó kọ fún wa owó code tó kọ fún wa yẹn lẹ̀ a lè change code yẹn nínú yìí báyìí tó wáyé pé nǹkan kan wà tá a fẹ́ pààrọ̀ náà ní pé a fẹ́ change bóyá bí range cell e2 a fẹ́ change ẹ̀ sí cell mi a fẹ́ change ẹ̀ sí range mi
or a fẹ́ change colour yẹn, or colour code lé colour code ní code 1355561 kìíní tẹ̀rí colour code red yẹn nìyẹn. Like a fẹ́ change colour index ẹ̀, wọ́n á change ẹ̀ ní ìbáyìí. Formatting condition yẹn lé. Either way, anything that a fẹ́ change ní ìbáyìí, a lè change ẹ̀ nínú code yẹn, or ká lọ ṣe manually. Nǹkan tó ń pè ní eléyìí tó ń pè ní VBA code. Lọ́jọ́ mi a máa discuss VBA code, but lónìí aṣọ lórí macro. So kò jẹ́ bó ṣe jẹ́ bí macro ṣe ń lọ nìyẹn. Macro jẹ́ ó máa jẹ́ kí iṣẹ́ wa máa lè máa yá. And tẹ bá fẹ́ save iṣẹ́ macro, iṣẹ́ tẹ bá ti fi macro sínú ẹ̀, tẹ bá fẹ́ save iṣẹ́ yẹn, a ní save ẹ̀ bá ṣe máa ń save as just the regular type. A máa sọ pé save as. Ṣé kí bí lè ṣe wáyé bóyá pé Excel workbook yìí kò ní jẹ́ bẹ́ẹ̀ nìkan. A máa wá sí type yẹn, a máa change sí macro enabled workbook. Macro enabled workbook. Because tá a bá save as Excel workbook or any other one, macro tá a ṣe kọ́ tó ń sìn, ní ìbánu ẹ̀ tá a bá tún ṣe, a láti save as Excel macro enabled workbook. Ìjẹ́ bóyá jẹ́ ní orí macro ní ẹ̀mí. Lọ́jọ́ iwájú a máa sọ̀rọ̀ nípa VBA. And as for now, ire o.